Hmm. Kábíyèsí o Elédùmarè. Kábíyèsí rẹ o Olúwa àwọn olúwa. Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí rẹ o ọba tó dá ayé àti ọ̀run. Ọba tó ṣẹ̀dá èémí tó wà ní ara gbogbo ẹ̀dá ènìyàn gbogbo. Kábíyèsí rẹ o Ọlọ́run Elédùmarè. Kábíyèsí. Kábíyèsí o Olúwa tí ó dá ọ̀run àti ayé. Ọba tó ṣe ẹ̀dá gbogbo wa. Ọba tó ń fi ara rẹ̀ hàn bí Ọlọ́run lórí ayé, lórí ọ̀run, lórí ẹ̀dá alààyè gbogbo. Kábíyèsí rẹ o Elédùmarè. Kábíyèsí olórí lórí ayé gbogbo. Olórí lórí àwọn olórí. Olórí lórí alágbára. Olórí lórí akọni. Olórí lórí ajagun. Lórí ajagun ṣẹ́gun láàrin ayé. Olórí lórí ohun gbogbo. Ọlọ́run Elédùmarè. Ọba adẹ́dà. Ọba aṣẹ̀dá. Ọba tó fúnni ní èémí tí à ń mí. Ọba tó sì ń gba èémí náà ní ìgbà tí ó bá ti wù ú, tí àsìkò bá tó. Kábíyèsí rẹ o Ọlọ́run Elédùmarè. Kábíyèsí Ọlọ́run alágbára. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o Olúwa tí ó dá ọ̀run àti ayé. Olúwa tí ó dá ọ̀run àti ayé. Olúwa tí ó dá ọ̀run àti ayé. Ẹni tí ó ní agbára lórí èémí gbogbo ènìyàn gbogbo. Ìwọ ni Olúwa. Ìwọ ni kábíyèsí. Ìwọ ni kábíyèsí yẹ ní ayé àti ọ̀run. Ìwọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ọlọ́run ẹlẹ́dàá wa tí a ó padà jẹ́yìn iṣẹ́ wa fún. Ìwọ Olúwa. Ìwọ ni kábíyèsí yẹ ní ọjọ́ gbogbo, ní ìgbà gbogbo, ní ìrìn àjò ayé wa gbogbo. Ìwọ Olúwa Ọlọ́run Elédùmarè. Ìwọ nìkan ṣoṣo ni kábíyèsí yẹ o. Kábíyèsí Olúwa Elédùmarè. I wish to say, may your soul rest in peace, perfect peace. Ọba Lamidi Adeyemi Alaafin Ọ̀yọ́. Alaafin Yorùbá. Alaafin Nàìjíríà. Alaafin United Kingdom. Alaafin lórí ààfin gbogbo. May your soul, your beautiful soul, your handsome soul, your peaceful soul, may it rest in perfect peace. And may the Lord God Almighty forgive you all thy sins and iniquities. Rest in peace. Ọba Lamidi Adeyemi Alaafin Ọ̀yọ́. Ìṣọ̀rẹ́ wa ọ̀tá bàbá ẹni, ọ̀tá ẹni ní, ọ̀tá màmá ẹni, ọ̀tá ẹni ní. Wọ́n ti kó bá Ádámù tẹ́ bá rántí. Ọmọ tí ó bá tàn abárọ̀bá. Àrọ̀bá sì ni bàbá tàn. Ìṣubú ojú gan fọjọ̀gbọ́n. Tó bá ti pẹ́ méjì ó dẹ̀gọ̀. Kálí rálùjọ nà padà sí máa ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Máa ṣe fẹ́ṣù láàyè lọ́dọ̀ ẹ̀. Mùmí náà tún ẹ má ṣe gbàgbé ìparun nílé. Akọ̀wé nájà ní ayé máa ní. Lẹ́dà bá sì kọ̀kọ̀ kan lọ́hùn mi o. Lọ́jọ́ kan la ó fàyẹ̀lẹ̀ lọ bọ́ lọ́hùn.
fẹ́ gbé wọn. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Aláàfin Nàìjíríà, Aláàfin Yorùbá, Aláàfin pàápàá lórí United Kingdom, Aláàfin gbogbo àgbáyé. Any other Alaafin is a counterfeit. We have not even lived to see any other Alaafin kingdom. Yoruba kingdom shall stand forevermore. Amen. Rest in perfect peace in the soul of the Lord your God. Amen.